मेरे को प्यार हो गया। अबे प्यार एक धोखा है, पबजी खेल लो दोस्तों, यही मौका है। ये कहती है अरे ये तेरे फिंगर के। So bí mo ṣe ń sọ fún volunteers ó kàn dẹnu ìyálẹ̀ àti ẹjọ́ tí màmá ẹ̀ ti mú ọ wá èèyàn ò yàtọ̀ kankan wọn tó rán orán lè tì wáyé ẹ orán lè tì orán yòó tì àlọ́ ògọ̀ èyí tí mo bọ́ sọ fún yín nù pé tó bá fẹ́ mọ́ wọn wá sí ṣọ́ọ̀bù kò wá kọ́ṣẹ́ ká mọ jẹ́ kó jẹ́ pé àwọn tó rí wọn pé mo sọ fún màmá ẹ kò sí wàhálà látòun lọ báyìí freedom ẹ o ti ṣe freedom o Jesus o ti ṣe freedom o torí aṣọ customer o ti bàjẹ́ báyìí nísìnyí o ti ṣe freedom o mo dẹ̀ sọ kò sí wàhálà sọ fún màmá ẹ pé o ti ṣe freedom owó freedom mo yọ̀ǹda kò sí wàhálà owó freedom mo yọ̀ǹda. ṣàtúndé lẹ́yìn mo ti mọ̀ náà pé ọkùnrin ló ti gbé ọba yẹn wá yí ẹ̀ báyìí ẹgbẹ́ ẹ̀ tún ni àbí ẹgbẹ́ ẹ̀ tún ni kò sí wàhálà kò sí wàhálà. ẹ kú ọ̀lẹ́ o ẹ kú ọ̀lẹ́ o ẹ kú ọ̀lẹ́ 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 o ẹ kú ọ̀lẹ́ ẹ kú ọ̀lẹ́ ẹ kú ọ̀lẹ́ ẹ kú ọ̀lẹ́ ẹ kú ọ̀lẹ́. Akúni ẹ kú ọ̀lẹ́ o. ìwọ tún ni ègé ìwọ ni àbí jódèdè mò ń bọ̀ wà bọ̀ ìwọ tún ni ìdí mò ń bọ̀ ìdíje so ẹjọ́ tó rò ẹjọ́ yóò kàn mí mò ń bọ̀ máa ń sọ lọ́nà mò ń bọ̀ máa ibi mú dáadáa mò ń bọ̀ ìwọ ọkùnrin àbí wámbì kí ló ṣẹlẹ̀ ọ̀gbẹ́ni mo tún padà ń bẹ̀ yìí. kí ló dé. mo gbé aṣọ fún bèbí ni mo sì dé báyìí mo ti ń kí látàwọn bèbí kò sì dá mi lóhùn. ìwọ ọmọkùnrin ṣé wọ́n yàn lé mi ni ìwọ ọmọkùnrin kí ló dé náà ó ti jẹ́ pé everywhere mo máa ń pàdé ẹ kí ni tiẹ̀ náà. gbé aṣọ fún yẹn mi wá gbàṣọ mi kí ni mo wá dé báyìí wòlíì la mọ̀ sí o tún wọ aṣọ funfun dé ibi kí ló wá débi. ní tí mo jẹ́ kò kàn tí n bá jẹ́ wòlíì tí n bá jẹ́ tẹ́lọ̀ kò kàn ọ̀nà kò wọ́jà ọ̀nà kí ló wá ṣe ń bì. that is called poverty life. kí ló wá ṣe ń bì. ìyá ti jẹ́ mi wá gbàṣọ tí mo gbé fún mi. lọ́wọ́ bèbí kò sì dá mi lóhùn. awọsọ sí lọ́rùn ni. bébí orí bó ṣe ń dán ni. ló wá fọwọ́ tẹ ibi. ibà yìí náà pọ̀. ọ̀rọ̀ ẹ ti yé mi pa ló gbàsọ fún mi gan. ó pupa báyìí mo bí òun nígbà tí mo dé yìí náà pupa. òpònú ni ọ́ eléyìí pupa báyìí bèbí lásán ni ọmọọṣẹ́ mi ló gbọ́ aṣọ fún ọmọọṣẹ́ mi pọ̀ èmi mo ní bí tó bá ti mọ̀ ọ̀nà kó o wọjà lẹ́ẹ̀kan yẹn ọmọọṣẹ́ mi ló gbọ́ sọ fún jẹ́ kí n pè jáde níbo ló lọ ná. Kápáyá wáńbí Kápáyá wáńbí. òun náà ní òun ní. wáńbí. òun mo gbà sọ fún. igbó ògbàsọ lọ́wọ́ wọn. ó lóun ò gbàsọ ọmọkùnrin ìdóná sí. ọgbẹ́ni tí wá sí wọ́n yàn lémi mo gbàsọ wá sí bíbí ọmọ sẹ́rẹ̀ mo gbàsọ fún un. ó wá sọ̀rọ̀. bóyá kì í ṣe mi. ẹni tí mo gbàsọ fún gẹ́gẹ́gẹ́gẹ́ ló fún bàbá yìí. ó ti sì ní o. tẹ́lọ̀ pọ̀n bí o tẹ́lọ̀ pọ̀n bí gidi gan o. gan àwọn tẹ́lẹ̀ kan náà tó lù wá ní. tó bá yẹ pé wọ́n yàn lémi ni ìtorí tiẹ̀ kí ló wá. kí ni. ibi báyìí ni. bá ọmọ ṣàdàdà tó tọkọ fún ọlọ́tọ̀. ìmojú ìrì gan. olóhùn mojú ẹ̀rí ló bá tán. ibi bí ni. ó ní bí kọ́ kí ló ṣẹlẹ̀ ọ̀gbẹ́ni kó sọ́ọ̀bù mi. ìmọ̀ yín rí. irú àwọn wèrè pọ́ládùúgbò yìí o. wàláì. ó sì dé olóhùn gbàsọ olóhùn àbí só gbàsọ fún ọlọ́tọ̀ ni. ó gbàsọ fún mi. ó gbàsọ fún ọ. mo dínà ẹ ni torí bí ṣe ń fọ́ ra bèbí lára yẹn ó lè kàn ọkàn lè mọ mímí náà kọ́ mọ fọ́ tẹ̀ mí lára. ẹ̀rù bọ̀ ẹ̀rù bá mi ní o. pàtẹ́mi náà kọ́lé tí mo rí tó ń fọwọ́ tẹ bèbí nídìí mú òpin ìdí tí ẹ̀gùn ò safe. kọ́ ọmọ kí oyún ká láti ìta kó ọmọ fọwọ́ tẹ̀ bí ọmọ ìdí tẹ́ pé mi kò tí fọwọ́ tẹ̀. àti bí ọ̀gá ingo yínà ìdí ọ̀nà dà ìdí ọ̀nà ìdí bí ìdí kìíní wo aṣọ tó fẹ́ rán ó pọ̀. a ní bíbá yìí ni ibi bí mo gbàsọ wá. ọkùnrin ní sùúrù ìwọ náà gbàsọ wá òótọ́ ló gbàsọ wá bí lóòótọ́ ó sọ pé ó gbàsọ wá ṣùgbọ́n ìgbà tí wọ́n náà kọ́ dé pàṣẹ ọkọ rí ọ ìdí lọ fọwọ́ tẹ̀ ìdí ọmọ yẹn go safe
Màá tí mo rí pé tí mo gbá sọ mo sì kí kí kò dá mi lò. Má bínú lò. Wàá sọ ẹ ó dàbí pé àti ìránṣọ ẹ. Ẹ tí ìránṣọ mi. Àtẹ̀tí kan rárá torí mi ní òsì lé. Ó mọ̀ pé pásítọ̀ ni mí, mo tún jẹ́ ọ̀gá télọ̀ tó bí ìsìn lé nǹkan tó fà á nìyẹn. Kò sí wàhálà máa lọ, máa padà wá. Fàyítẹ́ mi máa padà wá tẹ́sán mi àti rẹ̀ yìí. Màmá yín fà wèrè burúkú o. Ẹ sáni fọ́ tẹ̀dí. Kò sí wàhálà. Ẹ lọ kó padà wá. Ilé gan fresh náà. Ó ti fresh jù. Ó dà. Ẹgbẹ́ nìyẹn kún bẹ̀rẹ̀. Ẹ bá wa kí wọn o. Ẹgbẹ́ nìyẹn kún bẹ̀rẹ̀. Ẹ bá wa kí wọn lé yín o. Àwọn èèbò tó ń ṣe bèbí gan. Ṣé ìdí wọn ló tún ṣe sí báyìí? Kò yẹ káwọn náà ṣe bì sí ìdí náà ṣe sí yẹn. Àwọn ọkùnrin máa ń wọ àwọn ìdí yẹn wọlé. Ẹ tún jó. Kẹ́sọ́ bá jó. Aṣọ ẹ̀ náà àrùn látà ìkànnì àrùn ni. Ẹ tí ìránṣọ mi dán. Ó kù díẹ̀ tíntín náà ló kú o. Tíntín ni o tíntín ló kú o. Kí ló dé? Àlàyé wa ń bí náà. Kí ni mo dé bẹ́ẹ̀ yẹn náà? Mo gbé máa ń sí lọ ní. Kí ló dé? Ẹ tí ìránṣọ mi dán. Ẹ tí ìránṣọ kí ni tíntín ló kú. Wákàtí mi lọ bẹ́ẹ̀ fi ránṣọ tán. Wákàtí mi lọ pé ní sùúrù my friend. Wọ́n ṣe kí n ṣe wèrè fún ọ̀nà. Ọgbẹ́ni ó wà nílẹ̀ o. Ọgbẹ́ni ó wà nílẹ̀ o. Mo sọ fún ọ lẹ́kẹ̀ẹ́ pé ọ̀nà kan ò fọjà. Mo ti lọ kọ́ọ̀sì ẹ̀ máa ń rà kí ẹ kó lè dá ní ọ̀gá ìgbà ní sùúrù.